bo wa sore emergency kile o nipa ta ba de ikolo re pada olorun o ma da be po nla la ni lo ni gbogbo akolo re a o da pada fun o ti gbogbo to gba mi leni a so tele akoko ti mo ran jade si aye re ni o tun fa iko si inu aye re ni oruko jesu loni ani loni loruko jesu o ya pare padua fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko jesu olorun olubuku o ya to buku fun amen je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to npo ohun mi mo gbadura ni oruko jesu aye re adide amen go ni baroka na ya ore fi ku adaya loruko oluwa aye re adide amen olorun wa da olorun amen ogo ra jade ogo ra jade loni ojo aje loruko oluwa wari ta jesu amen wari ta jesu aje ma gbe warowo na warowo na warowo na warowo na wa fowo be o wa fowo sa nu contract ba change story o ma gba loruko oluwa mo ni wa gba orun a connect e ileri ase fun o se bi oba aye o gba o ni yori bo ba toju ororo yen loni ta ba ile gbadua si to anointing ara re loni ojo mode ha loruko yi wara no gba yesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni doctor smo mustafa jp baba sebi oba lati ijo seed of golden church land of reality ti olujo wa ni baremu idiobi airport area ni ilu ibadan Ibadan adora ololosoosu petida 1 2 3 o tun ti ya eto aya ma bo to su yi ti ko ise mi ya ti se iyanu to sele lenu ona petida lojo won ni lo sele ni bi ibadan adora yi o e kiranle loruko jesu iwo le ri kan baba se bi oba loni ko ma bo wati ma gba ipade adura ololosoosu petida 1 2 3 o su keje la december nu yi ti ko ni poji polori ti won se ninu ipade adura ye o osu keji lai ma waje ni Wednesday on the 1 Thursday on the 2 ati Friday on the 3 lago meje owuro kutu lojo meteta ninu ile olorun wa se bi oba headquarters se bi oba bus stop dare mu idio bi airport area ibadan oni soja agbaye ni apostle doctor smo mustafa jebi baba se bi oba atakakata won olori emi lo ma wa nbe akase ni to su ye o ko bale wa testimony re gaju loruko jesu baba egbo ikede gbogbo eniyan ni one ojo aje mo so aso tele saye e imole to fi la ose ijagaraga ninu ibukun anu ati asiyori olorun ko tan imole saye e yesu oluwa wa amen bo ki gbogbo eniyan jake jadu agbaye nibi ti ati ngbo mi wipe aku ojumo loruko jesu e ori anugba amen brojide e mo kaaro apostle ojuma re sir se dada alaji adupe lowo olorun adupe ati wa labala ala o mo se ri niyan sir ba mi wo akoko to wa nbe ka wa nkan sisi iranse yi loju ala e e ba wa nkan se soro e o tori wipe ile ijosin ni o lo loju ala be ni sir o wa ni kan to bere program ko n fi ese kan ko fi ya odo iya ohun loju ana bi to tin lo lo ti ri awon to n ta iso lorisirisi ti won je iso to woju o lohun wa ra watermelon pelu osan o wa fun omi mejeji soju kan na ikorita iwo lo ti taji sir o fun mejeji si oju kan na church de lo nlo o e wa gbo nkan ti alaye so fun o alaye so fun o wi pe ko teramo adura ko mo je ki nkan aye ko wo ni oju tori wi pe won ma fe fi nkan aye flash e ibuku meji lai o tele o ma wa sugbon ko sora ko ma je wi pe nkan ona onje yi o ma fe gbagbo akoko to ni ran ti lo church mo ki e sara ona yen o la loruko jesu sugbon iwo ki e sara ko ma je ko gbadua ni owo re loruko jesu wa ri anugba amen e ba wo te lomi ransha yi ni won ro ohun ni se kan lo si ilu ohun o wa ni ko n to de ibi odo na tori bi odo na ran ohun wa gberu re lokun pe je ki ohun fi ese kan ya odo kabiyesi laafin oni bo nse debe won ki kaabo o wole o do bale gbalaja o ki kabiyesi kabiyesi na da lo won dun rukere lori won sadua fun koda won tun gba niyanju be yan se gbele aye ikorita e won lo taji si
teyan ba lalare kabesi loju ala to gbadura fun eniyan teyan ba lalare woli loju ala to gbadura fun eyan awon meji yi olorun lo ya won soto lati se be ni oju ala eniyan to ba ti ri be iyen ni wipe eyan pataki kan bo ni waju re eyan ola kan bo ni waju re ti o fi ona ola han o tawon eyan o fi ma bowo fo ti won na o fi ma se bi oba tori na ma ko amoran lenu ojo meta yi be si ni ma foju re na enikan kan koja o le ma joba o le ma jo lowo sugbon enikan to ba fun oni moran gbadura si obuna ti o mo debi ogo re o nbo laipe yi loruko jesu wa wo nu ogo re na amen. Iranse so pe iri to ni loru ana mojumo ohun ni iwe ri o tori wi pe wiri olodi ori lo le ohun o le ohun ese ohun o bale to n fi lagun jaju aye to ba ti di pe eyan ri olode ori loju ala to ba ti le eyan yen ni pe elemi okoko kan le o lowo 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 irube yo ma gbadu aru akoko be ni woli ma so fun yan pe ke eyan gbiyanju lati ma ka Psalm 35 lati ma fi gbadua keyan de sumo olorun ni okan ati ni ara gbogun tawon tin gbogo timi fi ja fun awon tin ba mi ja diasa ohun apatamu ki o dide fun iranlowo mi fa koyo pelu o mo ka idoku loruko Jesu mo gbadua gbogbo alagbara to ba lohun fe le o nibi ti ogo re wa loruko duwa mo wi pe iru eni be ma subu loruko Jesu o se ya pe o o ra no gba Jesu oluwa wa amen. Se bi oba o se bi oba se bi oba o se bi oba kaye ti pa se mi gbe oga se bi oba olarun se bi oba o se bi oba oba se mu mustafa ye ire ati ana ohun ni yo ma to mi leyin lojo aye mi gbogbo ire o ire ati ana ohun ni yo ma to mi leyin lojo aye mi gbogbo ire o ire ati ana ohun ni yo ma to mi leyin lojo aye mi gbogbo agbara nbe ni ahan ase nbe ni ahan ma de fe ko lu agbara ati ase ti nbe ni ahan re lone mo de fe ko sisi agbara to fi mo wi pe ahan ti olorun fi si enu re ko se ko le ma fi ma taste nikan ko fi jeun nikan ko o wa lati bere ko de ri gba eru bibeli ba mi o ni ku ati iye o nbe ni pati ahan so teyan ba fe iye ahan re o ma ti si agbara nbe ipa ti ahan ko ni ara kai o ni agbara pupo ahan si si agbara ma fe ko lu ahan yen laaro yi o tutu ori yen ko lekan si ti n ba ti wi iwo na wi bo wi pe ire ati ana o ni yo ma to mi leyin lojo aye mi gbogbo ati wo atoko re ati wo ati yawo e ati wo atawo omo e gbogbo bi e ba lo lose yi ati to ku ki odun eko pari ire ati anu yo ma to yin leyin amen gbo mi dada angeli kan be ti mo ba eniyan ni ta mo pe ni angeli alaanu oje mo po du tin lo alabajo ti e ma ko si mi nipa majemu ti an ba lo be ni awon angeli kan be ta pe ni angeli anu to ba tin ba eniyan ririn ajo o ma da be pe iwo nikan lo mo se ni angeli kan be ta pe ni angeli ojurere ti angeli ba wa pelu eniyan gbogbo bi eyan ba lo laye angeli yen yo ma tele eniyan tokunrin tobirin ni o ma se ojurere fun angeli kan be to ma nwa pelu eniyan to je pe ise isegun ni awon mo se awon ise angeli won yi o pe oniruru ona gbogbo e lo nilo onilo isegun anu onilo ojurere o de nilo ibukun awon kan won yi lo ma sise fun o nitori pe odun ti de tan be ni let me mo ni opolopo inawo ti mo fe se iwo nko mo mo pe won na o nikan tabi meji to fe fowo se be ni so anilo anu gbo mi dada emi ma nso fun awon eniyan wi pe gbogbo asiyori teyan ba nse to ba je ninu ilagun lo ti se
eyan si wa labe egun ni tori pe nipa tolorun ba gegun fun eniyan o ni ninu ogun re ni iwo ti ma jeun to be pe o ma lagun ko to jeun o nlo ko ba mi gbadura laaro yi ka jo gbadura gidigidi lekun anu wa gboro si fun o le dani kan se angeli alaanu yi ila pe loni ti o gba orinrin ajo eyi to ku ki odun iko lo awon angeli ba ma bani number 1 won ma je awon to gbekele olorun awon to sumo olorun awon to wa nu olorun awon to ni igbagbo ninu olorun pe o ma se ko ndoju tiyan o ma wa pelu eniyan ni gbogbo bi ti eniyan ba nlo ni olorun ki daju eniyan o ma wa pelu eniyan be eyan ba le gbadu adam be eyan ba bere a se fun yan e tewo yin e so fun alada oluwa sile ko anu fun mi oluwa sile ko anu fun mi so pe oluwa sile ko anu fun mi oluwa sile ko anu fun mi metuli da yakul amato beni galuga bo ba gbagbo emi wi loruko jesu lekun anu la o ma se fun oko ti anu ba de o nje de niyan ibuko de niyan oko gidi de niyan ile toto o de niyan fi sate olowo niyan igbeyawo re o de niyan be si ni ire ajogo o de sinu aye eniyan ohun ti o nile o na ni anu olorun tai san ba wa lara re bo ba gbagbo di galuga bo e dereke fa mo pa ni ase ki esa ko bina oni sabu ti e fi wa lokan bale Psalm 23 ni verse 5 o so kankan e ba mi ka jade kilo wi iwo tata bi lo nje sile ni waju mi olorun tata bi lo nje sile ni waju mi ni oju awon ta ni oju awon enemy iwada oro si mi ni ori o da oro si mi ni ori ago mi se kun akun ago mi kun akun wo sile nje de bank account ye beni opolopo nbe te pe bank account olorun lo mojo to be to de begbe yin yeso olorun lo mojo to de bank egbe yin ko so wo nbe ni ela ku di moto beru da la ya ko de bisha e gbo mi gbogbo eni ba gbagbo ni ko sa be loruko jesu ibo ko agbon igbe oya ko so kale mo so ni bata wa program abuja mo ni ha e gbo mi o mo ni mo fe nkan ti gbadua fun te bo ko to pari ti yo wa ara moto fun mi lori afefe ti wo ba gbagbo po si le roko fun mi kodun iko to lo ninu ibuko ti o yalu o ko to di pe December o koja lo get the another lo e get ready mo fe gbadua ya ya o to ba gbagbo pe o si le ra moto fun se bi oba kodun iko pari emi so fun o ni oruko oruo to da ye torun ibi to fokan si ibi to gbojure ibuko to bo wajure o ma te olowo ya do na galo kasha oh ni tasie bona yala bona yala bona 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 yala ala bajo e gbo to lo awi oluwa ni ore majo mu tawon eyan o san ni osu ti December oluwa ni ke won fi gbadura meji oluwa iru adura wo mo so lana mo ni jise nti oluwa wi oluwa ni akoko won fi gbadura abo ekeji kan fi gbadura fun ire ojiji fun ti opin odun amo se program kan ta mo pe ni ire opin odun sugbon lo so ire ojiji fun ti opin odun o fe de ba yi awon eyan kan nkan meji to fi bere niyan olorun de setan lati se fun o ekole o ekole o o fi bere fun abo ati ire ojiji to fi ayo la ati ibukun se odun yi opolopo lo ni awon kan to fe fi owo se ninu odun yi mo ni kan ti mo fe se bene ani awon opo ta fe toju alawon alani ta fe fun lowo ani awon kan ta fe se bene emi papa ni bukata he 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 iwon ko bon tie edura madoge lafa a fe lo gbadua emi so aso tele ati wa to ro ti pe lowo re a se anu ati ojure o ya ko wonu aye amen a de se bi o yes oluwa wa amen lati lu o ki lọlọrun se mo fe duro pe lowo baba se bi oba and mo je ni kan to pe ti dede mi ni fun ile eyan and ore mi kan wa si ile bi last year was lara ro ni bi aran five mo ni kekun ni ile no ni lo yara mi and o wa so fun mi njo e wa ni a o go ma actually ma fi phone e wo ore mi pe la mi je ma fi phone e wo baba se bi oba ni on Facebook wa ni okay mo wa joko lori bed lo kan wa ni okay let me list it to baba se bi oba
God, I want to thank Baba Sibioba because I don't believe in this testimony. Oh, God. But God show forth, God show forth, God of mighty, God of wonder, God of mighty, the kind of blessing that I didn't expect in my life. Unexpected God, blessing. In my dream, I see Baba Sibioba show forth and he fight the battle. Mami, sare wa gba igba la re o ko to pe eh eh e sare pariwo olorun baba se bi obo ogo to yonda fun mi ninu osu kokala o lo mo je o pare ninu osu kokala oluwa fi le lawa o ye sada gwa o jesu o pa jesu o pa jesu eh mi ni mo aye ra ye ra baba se bi obo ogo to yonda fun mi ninu osu kokala o lo fi le lawa fi le lawa fi le lawa o lo fi le lawa o lo fi le lawa o lo fi le lawa Tommy Lawani.
lọ́dún yìí lórúkọ Jésù tí láti ọ̀rọ̀ afi ẹ̀jẹ̀ ṣe tutù lẹ́dúrà kan dọ́bà ṣá gbogbo ibi tí ẹ̀tọ́ rẹ̀ wà ẹni bá ló ń fẹ́ ṣe alátakò rẹ̀ ọ̀rọ̀ abawí lẹ́kùn anú o lẹ́kùn anú o lẹ́kùn anú o yẹ kó sí fún ọ o yẹ bá ṣá bẹ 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 ṣá. Eyi de wa Facebook e ba be share 7 times lu ba na ga lo be natura ba ko da ba gbogbo ene ba gbagbo a so tele leleyi ko se to wa si ope wa ko re ayo amen le dara fo yes oluwa wa amen e mo ti de oluwa so fun jesu ki jesu so fun emi mimo mo ti de oluwa so fun jesu ki jesu so fun emi mimo ipo ti mo wa yi o temi larun ni mo se wa ipo ti mo wa yi o temi larun ni mo se bebe o ti to akoko wa gbe mi dide kia kia mi o lalaba eni to da aye ati orun jesu mo pe o jesu mo pe o nitori awon ti reti iyanu nitori awon ti reti oju rere nitori awon ti reti anu nitori awon to gbekele o Loru ko je Olorun wa be aye re wo o ma be wo o ma be wo ya ya na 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 ya aku mura ipade 123 yo bere ni ojo Wednesday ipade agba se bi oba o ba papo ipade 123 on the 1 on the 2 ati on the 3 Wednesday Thursday and Friday lo ba sele e gbo mi gbogbo bi oba wa ni gbogbo agbaye iwo negotiate ara nti oba na ojo no ka jo pade ka jo gbadura yi ma gba pe ipade 123 eleyi on lokayi ne ino odun 2021 oto di January ka to bere eleyi de ni ni December 1 a bere awe 1 2 3 4 5 6 7 ojo meje la fi gbadura eleyi in fact on the 12 la to pari e ama e to kan gbogbo eniyan ni 1 to 7 to lo pa fi si olokan ka jo gba lot on the 1 to on the 12 ko si ka to fi seyan be ni ja jo pade ka jo gbadura adura lo ngba agbara o ki gba loruko Jesu o ri anu gba ore majemu ti osu ti afẹ mu yi ati bere awe ati adura re lowo lowo ati nba adura yen lo be ni e ma gba bi pe adura na ni opa kristiani lati ba olorun ni ati fi fun mi lati gba awe lati gbadura fun awon eniyan ati be lana an gba ni oni yo pari ni ola amo iwo ore majemu yen o mo to mo fi gbadura o mo be olorun o mo be leda oluwa ran abu sori mi gbogbo ira ilu ati wahala December ma je o je temi ekeji o fi bere fun ori ojiji to fi ibukun la to fi la odun yi ja loruko Jesu orun ma se fun o amen de ma dara fun o ipade adura o wa ni apata ni ola Tuesday o wa ni soka ati olun loyo a jo wa nbe na ni ta jo gbadura loruko Jesu orun ra dayo amen wa de se bi oba oni wa se bi oba abe okuta emura le oni nbo mo ma kede lola ba o se re beru daya ko dia loruko lo aye re ma fo amen. Oh my God. Bon aye ra fa. Aye ra fa. Bon de madara fa. Wa de se bi oba. Bon wa se bi oba. Send the message to the number 080-820-8888. Loruko Jesu wa ri anugba. Bon wa ri anugba. To Olorun ba fi si olokan lati so ko fun ise iranse yi. O fe so re majemu re abi to ba fe se oko fun se iranse yi lati support program yi ko number sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fort Bank loruko Jesus aye ra didi eyin olojo ibi oni atete se wedding anniversary mi gbadura fun yin loruko lo aye yin ma fa
igbe yawo re loruko e o ma ni tuwa gbogbo ti o nilo lati gbadun aye e loruko lu orun ko se fun yo le dara fun happy birthday and happy wedding anniversary loruko yes wari anugba e ja kore fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko lu wara anugba now mo fe ro oro sinu ororo yen gba ororo yen mu o lo ma fi anu e tara e mo mo pe o ma re ni ayo lo se yi la gbara olorun mo duro bi wo ni olorun alaye mo ran oro anu ati ase anu ojurere ati ibukun angeli alaanu ati ojurere mo ran wa wo inu ororo yen lati tele o ni gbogbo ose yi bo wa pe eje Jesu lati wo lu e ye kedabu ni ina guleba le faro da yakabo ni ina roaba agbara lo o ya ko wo lu e ko ojurere ati anu o ya ko se fun wa ruju olorun wa ri tele wa ruju olorun wa ri tele ororo ina lo ma gbe wo December 1 mo pe olorun ago sinu e olorun ago olorun ago ago ni go se ni lori ko o ya ko ra ago so o ma lori o ma bore won wa moto abo daju eyin arin ajo won ni abo daju o ni fi ona pe pe o ni fi gbo pe o e lore e bore iwo to wa nu wa ba nu pa ni loruko wa ba nu pa ni ibi ti re ti re ti pe anu adide o gbe ra fofo o ma dara fo anu e ti ara ko so rere be ni yori wa ro wo na wa ro wo lo ile rise yesu oluwa wa amen igbagbo nla ni ko fe so fe nikan pe emi gbagba le ri pa ibade adura o lo shushu petsida 1 2 3 o tun ti ya etu ya ya ma bo to shu yi ti ko isha mi ya ti se iyanu to sele lenu ona petsida lojo won ni lo sele ni bi ibade adura yi o e kura nle loruko jesu iwo le ri kan baba se bi oba loni ko ma bo wati ma gba ipade adura o lo shushu petsida 1 2 3 o su keje la December nu yi ti ko ni poji polori ti won se ninu ipade adura ye o osu keji lai ma waje ni Wednesday on the 1 Thursday on the 2 ati Friday on the 3 lago meje owuro kutu lojo meteta ninu ile olorun wa se bi oba headquarters se bi oba bus stop dare mu idi obi airport area ibadan oni soje agbaye ni apostle dr Samuel Mustafa JB baba se bi oba ataka kata won olori emi lo ma wa nbe akase ni to su ye o ko bale wa testimony re dagu loruko Jesu baba Your door of mercy is open.